Ẹ káàbọ̀ sórí ètò Ade's Kitchen. Kebab style lórí flatbread tí ó máa tó fún èèyàn mẹ́rin tí a lè fi ṣe oúnjẹ alẹ́. Òun ni mo mú wá fún wa lórí ètò lónìí. Ẹ máa bá mi ká lọ. Flatbread wa pẹ̀lú àwọn vegetables wa àti chicken fillet tá a máa lò. Òun lélẹ̀ mo ti kọ wọ́n síta. Cucumber wa àkọ́kọ́ gé ibi díẹ̀ kúrò. Àwa slice ẹ̀ tó yẹ pé ó máa tí nǹkan máa fẹ́lẹ́. A máa slice wọn tó máa fẹ́lẹ́. Ẹ jọ̀ọ́ ẹ má gbàgbé ẹ bá wa like, ẹ bá wa comment, ẹ bá wa share, ẹ bá wa subscribe sórí YouTube wa. Tomatoes wa lélẹ̀. A máa gé ibi ìdí òun náà kúrò. A máa slice òun náà. A gbé òun náà sẹ́gbẹ́ kan. Lettuce wa lélẹ̀. A lè lo any type of lettuce torí oríṣiríṣi ló wà. A wá shred ẹ̀ báyìí. A gbé òun náà sẹ́gbẹ́ kan. Tá bá ti gé gbogbo vegetables yẹn tán tá ti gbé sínú fridge, gbogbo ọ̀rá tó bá wà àbí iṣan tó bá wà lára chicken fillet wa, a yọ kúrò. A wá slice ẹ̀ báyìí. A máa kọ́kọ́ slice ẹ̀ tó máa fẹ́lẹ́. A lè slice ẹ̀ lọ́nà mẹ́rin àbí jù bẹ́ẹ̀ lọ tó máa fẹ́lẹ́ kó tó di pé a máa wá bẹ̀ sí ní gé. A máa wá cut ẹ̀ into strips lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Òun la máa ra gé tínrín-tínrín tí kò gbọdọ̀ tóbi jù, kò gbọdọ̀ thick jù. So that a bá ń fry ẹ̀ á lè tètè jiná. Tá bá ti wá gé tán, a dà sínú bowl. Tá bá ti wá dà sínú bowl tán, a fi ṣíbí ìjẹun ńlá kan chili paste wa. A fi ṣíbí ìjẹun ńlá kan garlic paste sí. Ginger paste wa náà, ṣíbí ìjẹun ńlá kan. Ṣíbí kékeré seasoning powder wa kan. Paprika powder wa, ṣíbí ìjẹun kékeré. Chili powder wa, ṣíbí ìjẹun kékeré tá a bá fẹ́. Cayenne pepper wa náà a fi sí. A fi minced herbs sí. A lè lo any seasonings tó bá wù wá tá a bá ní lárọ̀ọ́wọ́tó wa ni. A fi iyọ̀ náà sí ṣíbí ìjẹun kékeré kan. A wá ro gbogbo ẹ̀ mọ́ra wọn. A lè filẹ̀ fún bí 30 minutes àbí 1 hour kó tó di pé a bẹ̀rẹ̀ sí ní dín. A wá gbé pot wa kaná, a bu oró ṣíbí méjì sí. Rapeseed oil ni fẹ́ lò. Ẹ lè lo any cooking oil tẹ́ bá ní. A wá da chicken yẹn sí. A máa stir fry tó bá jiná. Ẹ rí pé mo lo àwọn wet seasoning sí chicken yẹn nítorí pé sauce kan wà tó máa fi ń jẹ kebab yẹn. Nítorí pé mi ò ní ṣe ni mo ṣe lo àwọn wet seasoning yẹn so that chicken yẹn á lè rí gbẹdẹgbẹdẹ, á lè dà ipò láta lára nígbà tí mo bá dé tán tá a bá kó sórí flatbread yẹn. Tá a bá ti wá ṣe yẹn tán sìn, a wá toast bread yẹn lápá méjèèjì fẹ́rẹ́fẹ́ tó yẹ pé kò gbọdọ̀ jóná, kò dẹ̀ gbọdọ̀ gbẹ jù. Àwa mú mayonnaise wa. Mayonnaise eléyìí tèmi fẹ́ lò, èyí tó kù nínú ìgò yìí ló máa tó mi láti lò ni mo ṣe lò báyìí. A tẹ ketchup sínú ẹ̀. A lè lo bowl náà. A mix ketchup wa àti mayonnaise. A lè lo garlic sauce náà. A mix ẹ̀ papọ̀ torí pé òun la máa fi jẹ kebab yẹn. A shake ẹ̀ dáadáa. A mix papọ̀ mọ́ra wọn dáadáa. A mix mọ́ra wọn. A sì máa mú garlic sauce náà wá sórí ètò. Bá ti mix sauce yẹn tá a ti gbé sẹ́gbẹ̀ẹ́ kan, òun la máa bù sórí, kọ́kọ́ bù sórí flatbread yẹn kó tó di pé a tò gbogbo àwọn vegetables yẹn lé lórí lẹ́yọ kọ̀ọ̀kan. A lè lo garlic sauce náà. Wọ́n máa ń lo sauce aláta kan tó yẹ pé mo ṣì máa mú yẹn náà wá sórí ètò. A tò cucumber lé lórí, a tò tomatoes sí. A máa wá top ẹ̀ pẹ̀lú chicken yẹn àti sauce yẹn náà la máa fi sí lórí. Gbogbo àwọn nǹkan báyìí náà ló ó ṣàǹfààní lára tá a lè jẹ, but ó níye ìwọ̀n tá a gbọ́dọ̀ jẹ lójúmọ́, kò gbọ́dọ̀ pọ̀ jù. Because ẹlòmíì lè máa wò pé àwọn nǹkan yìí wà fattening. A lè jẹ wọn bó kú gbọ́dọ̀ pọ̀ jù ni. Ẹ jẹ́ ká mọ nǹkan tá a máa jẹ sínú ara wa. Ẹ má gbàgbé, ẹ bá wa subscribe. Ẹ enjoy. Ẹ ṣé o.